ẹ̀yin èèyàn mi ẹ wò ó ṣe rí ibi tá a wá dé ní ìsìn lórí ọ̀rọ̀ Yorùbá in fact ó ṣe kí ni ó tẹ̀ tí wá dáa bẹ́ẹ̀ ṣé ọmọ sangba kan yín pé ẹ̀rù ló ń bẹ̀ yín ọmọ Yorùbá tẹ́ ẹ̀ fi fẹ́ gbéra síta tí gbogbo yín kàn ń korí wọlé tẹ́ máa sọ pé ẹ̀yin náà máa pọ̀n lé ẹ wò ó ẹ má jà fi gbogbo ẹnu sọ o mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí Mr. Koiki báwọn náà ṣe confam in fact ó ní agbára àgbà tí mò ń gbọ́ tán sọ pé mo ní kò sí wàhálà èmi nìkan kan ni màá gbọ́ ilé ẹ jẹ́ kí gbogbo wa náà kájọ wá lọ gbọ́ bí Mr. Koiki bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yìí ẹ jẹ́ kájọ wá lọ gbọ́. Nigeria is off the track but àwọn ọmọ Yorùbá àwọn ọmọ Oòduà àwọn dúró pé Jagaban àwa parí tenure ní 2031 God forbid from my own side kò fún wa ní 8-point agenda SDG goals rẹ̀ kò rí ṣe torí pé àwọn experts sọ pé a ti wà off the track because the SDG goals started when Buhari was there. Buhari tẹ̀ ló 8 years kò tẹ̀ sí tó kàn pẹ̀lú SDG goals. Buhari gbé train track ó ń gbé lọ sí Niger whereas Tinubu ò tẹ̀ tí gbé train track wá sísàlẹ̀ sí south west pé kọ́tẹ̀ bẹ̀rẹ̀ sí ń develop gbogbo bẹ̀. Quickly just to keep you up to date with the 8-point agenda of Tinubu ó náà máa fún yín ní food security number 1, end poverty number 2, economic growth and job creation number 3, number 4, access to capital ìbọ̀lẹ̀ capital o lè ní access to capital because some of you think that you have access to capital o máa ní access owó lọ sí báńkì kò ní sáré wọnú báńkì kò ní kó yẹ lówó dọ́là lọ sínú báńkì kò ní kó sáré yẹ ní owó kékeré dọ́là. Number 5, improving security. Number 6, improving playing field. Ṣé ìwọ tó jẹ́ ọmọ Nàìjíríà nísìn ṣó lè compete pẹ̀lú ọmọ South Africa kí máa tẹ̀ mú lọ sí Europe? Ṣó lè compete pẹ̀lú ọmọ Kenya? Ṣé òwò tó ń ṣe business tó ń ṣe yẹn? I am not talking about one area. I'm talking about every key sector. Ṣé tailor Nàìjíríà ṣó lè compete pẹ̀lú ọmọ Kenya? Ṣé technology lè compete pẹ̀lú South Africa? Kà máa tẹ̀ tí wàá mú lọ sí Europe. You're wasting your life thinking that Nigeria will be a better place. À ń sọ fún yín pé ká gbẹ́sẹ̀ lé bírèkì ká kúrò ẹ̀ ń condemn ẹ̀ ń fọwọ́ ago sẹ́yìn ẹ̀ sọ pé kò kàn yín àwọn kan tẹ̀ ní kò kàn wọ́n rárá ṣẹ̀rá àwọn diaspora tẹ̀ ní mo pity bó bá ní mọ́tò tiẹ̀ tó ń ṣiṣẹ́ ṣorí mọ́tò tó yé àwọn mọ́tò tí mo wọ̀ yẹn èmi take risk ni ẹ mọ̀ pé journalist bá gbọ́dọ̀ take risk ṣorí àwọn mọ́tò yẹn púpọ̀ ní wọn ní brakes o you know in tó bá ń drive you can tell if that car or the vehicle. I was in Lagos State gbogbo tí mo rí condemn ni kò jẹ́ kí Sanwó-Olú kó jẹ́ kó ṣiṣẹ́ kankan pé gbogbo àwọn mọ́tò yẹn kó condemn ni bó wọ́n lè condemn because inú ẹ̀ lọ tí extort yín ẹ̀ máa sanwó olúkàlùkù kódà kò ṣe ròyìn torí owó tó fẹ́ gbà lójú títì tẹ bá rí àwọn igi tó fi ń gbá mọ́tò wọ́n pé ẹlẹ̀ ní Nàìjíríà ṣẹlẹ̀ ní diaspora tẹ bá sọ pé ìwọ wà nínú Mercedes sórí inú Mercedes yẹn mọ́tò ẹ̀rí trailer tó reverse 40-foot container lórí bridge. I don't have to show any video I show you tẹ́ ẹ̀ bá ti bá pàdé lórí Facebook wa that's it tàbá post ẹ̀ sórí Twitter bóyá TikTok I was very careful torí their community standard is very strict. A 40-foot container tí ẹrù wà nínú ẹ̀ ó dẹ̀ ń reversible lẹ́yìn báyìí. All I saw in Lagos State is people that are desperate, but your desperation is not going to work. You're working tirelessly, you're working very hard. But what I saw there for the few days I went around, I'm not going to expose everything. Journalists máa ń tọ́jú àwọn kan torí ọjọ́ ọ̀la. Mo lọ ṣe àwọn iṣẹ́ kan níbẹ̀ ni àwọn investigation kan wà tí mo fẹ́ lọ fojú mi confirm mo dẹ̀ rí lóòótọ́ pé yes Nigeria kò lè ṣiṣẹ́ but I will not expose everything but majority of it ẹ̀ka nínú ìwé mi. I pity a lot of you that says you're Lagos State àìfẹ́ Yorùbá nation because àwọn gangan lọ́mọ náà wọ́n fẹ́ Yorùbá nation àfẹ́ Yorùbá nation kí no problem. adúpẹ́ lọ́wọ́ àwọn tájọ lọ Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa lọ a máa ṣọ́ wa padà. Just to complete that section, rule of law.
Tinubu tó complain nípa Abacha pé ṣé military government la wà? Sí nínú military government, we're in a democracy. If anybody is wrong, take us to the court. Ká lọ sọ̀rọ̀ ní court. The court system is not working. The rule of law in Nigeria is even worse than the military terror. Fear everywhere. Kò má tí fẹ́ gbé microphone síyàn létí báyìí pé ṣe máa bá wa sọ̀rọ̀, wọ́n túlẹ̀ ni. That is the kind of fear that people are living in Nigeria today. Pé ṣé ká gbọ̀rọ̀ lẹ́nu ọ̀rọ̀ báwo wọ́n sá lọ ni. Wọ́n wonder ìgbà yẹ military gan. At least I was told in Nigeria during the Buba Marwa was the governor of the Lagos State Administrator. I live in phase 2. Bẹ̀rù tó ìgànsẹ̀ nígbà tí Buba Marwa wà níbẹ̀ tó jẹ́ military. A ṣe wá ń bẹ̀rù pé Sanwó-Olú ló wà lórí oyè as a governor. Àwọn ọmọ Èkó dẹ̀ ń bẹ̀rù. Kọ́kọ́ gbé microphone sí wọn pé ó fẹ́ bá wọn sọ̀rọ̀ báyìí. Wọ́n túlẹ̀ ni. They are not ready to talk. They are not ready to talk. Mo wá mọ reason now tí ọ̀pọ̀lọpọ̀ tí ó fẹ́ ṣe Yorùbá nation nínú ilé ní Lagos State, they are scared. I will leave a lot of things off the social media. But our diaspora, Yoruba nation, mo sọ fún yín kò ń ṣọ̀rọ̀ social media is more than pé a jókòó sórí social media. Bó bá wọn anybody that can do what I've done, I challenge them. Kó sọ̀kalẹ̀ wá, kó wọnú Lagos State lọ, bébí náà ṣe wá yẹn. Even if they have to do it quietly. Even pẹ̀lú bí ṣe wá quietly, àtúrẹ́ni tó dá wa mọ̀ pé Mr. Koiki ló ń lọ yẹn pẹ̀lú confirmation. Mr. Koiki nìyẹn. Àdúpẹ́ fọlọ́run nígbà tá a dẹ̀ jalè tá a pààyàn. But ṣé rule of law wà nínú Nàìjíríà? Ṣé àwọn ìyá lọ́jà wọ́n ti fẹ̀mí wọn sí another level. Wọ́n ti bà ayé àwọn èèyàn wa jẹ́ nílé gan, àwọn olóṣèlú yìí. Àwọn tó yẹ kó máa bẹ̀rù àwa citizen, àwa la wá bẹ̀rù wọn. No rule of law. Tinubu tó sá kúrò ní Nàìjíríà pé torí pé bí wọ́n ṣe pa Bíọ́lá bla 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 blo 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 ó wá di president nísìn. Ẹ̀rù wa ń bà wá. Ẹ̀rù tó wá ń bà wá tó ń ṣe Fúlàní ló wà níbẹ̀. Ẹ̀rù ṣe lè má bà wá pé Tinubu ló wà níbẹ̀. Why should I be scared? Ṣebí Buhari gan ló yẹ ká máa bẹ̀rù pé Buhari ọmọ Fúlàní ni. Many Yoruba people are scared. Diaspora. Àwọn tó wà ń lé wọ́n ti fi ẹ̀rù burúkú sí wọn lára. And I now understand why taba ní Yoruba nation àfi tó bá rí olóyè lóòótọ́ tó bá rí olóyè wọlé jáde o fact lẹ́gbọ́ lẹ́nu mi yẹn. Most people àwọn tó jẹ́ èèyàn ńlá wọ́n ní Mr. Koiki àwọn fẹ́ràn tẹ́ ń ṣe yìí but tẹ́ bá ti gbọ́ but yẹn ẹ ti mọ̀ pé Tinubu ti dẹ́rù bá anybody, Sanwó-Olú ti dẹ́rù bá anybody. Wọ́n wá ń lo àwọn èèyàn àwọn ará wa náà lọ ń lò intimidation tó wà nínú Lagos State òun ló lọ lọ́nkàn yẹn. Intimidation kò ń ṣe kékeré o, àní dáńfọ́ tí mo wà nínú ẹ̀ kò tẹ respect pé ó kù díẹ̀ kò bá fi gbá àwọn ọmọ yẹn lójú látara kí ló fẹ́ gbà èlò ló fẹ́ gbà lórí títì gbogbo tó fẹ́ gbà bíabíà mo tẹ̀ ń wọ́ndà pé èlò ló fẹ́ gbà kò bá hinge àwọn ọmọ yẹn nígbà tó nà ṣe bí gbogbo ilẹ̀ máa ń rí ṣe bẹ́ẹ̀ náà wọ́n ẹ̀ tẹ́ wà ń lé àbí mo parọ́ ṣé mo parọ́ you witness this every day. And why expect the diaspora kawa come to the level of that nonsense? Expect kawa kati gbé ní advanced country tí mo máa wọ bus tí bus ò ní yá mi láṣọ mo wo downfall mi báyìí mo ní ṣe lè la fẹ́ wọ̀ mo ló yẹ ká wọ̀ eléyìí máa yaṣọ ká tó débi tá à ń lọ. Let me not give you everything in one go. A ti pọ̀jù fẹ́yìn diaspora ṣẹ̀rẹ́ àwọn tó wà nílé àwọn ti understand the game yẹn but ẹ̀yin diaspora a ti pọ̀jù fún yín but I will give you bit by bit. So this is where the audio will end. Ẹ bá wa pín audio yìí tẹ́ bá ti bá mi pàdé lágbára Elédùmarè. Yoruba nation, no retreat, no going back. Self-determination is an inalienable right. Koiki Media bringing the work closer to your doorstep. So that is our first 2 hours audio. Now kí n sáré kẹ́yìn yan wa tí
ẹ ti wà ní orí live show pẹ̀lú mi kó tó di pé a máa continue the broadcast. Yes, I had the privilege ó ní kankan tí mo fẹ́ investigate ó gbé mi lọ sí Èkó, and I was there for a couple of days and some other areas that I'm not going to mention. And what I saw is that our people are living in fear. Báwo ló ṣe fi conquer fear yẹn? Àwọn kan sọ fún mi ọ̀nà tó máa fi conquer. It's not everything we will put on the social media. But all I can say is that àwọn tó fẹ́ Tinubu gan sọ pé àwọn fẹ́ kí Yorùbá nation kó wá. And that is where I was a little bit jiggling my head like that. The border is different from when Buhari was there. I can confirm that from many sources and organic and authentic. Kò mí pé border gbogbo àwọn tó ń ṣe checkpoint wọ̀ sí níbẹ̀, ìyẹn kọ́ ni mò ń sọ. Yàtọ̀ sí nígbà tí Buhari wà níbẹ̀. The border now might not be open to everybody, but àwọn tó mọ̀ nípa border yẹn nígbà tí Buhari wà lórí oyè, wọ́n ròyìn fún mi débi pé wọ́n ní bàbá Koiki, wọ́n ní nísìn láwọn ṣẹ́ mọ̀ pọ́mọ Yorùbá wà níbẹ̀. Mo ní fair enough, ìyẹn náà dá. But in tí wọ́n agree pẹ̀lú mi last ni pé lótìtọ́ lódodo gbogbo tá à ń béèrè fún right náà ni. Àwọn náà ti agree nísìn, majority àwọn tí a consult tá bá sọ̀rọ̀, majority agree that tí Tinubu bá padà wá tó bá wá lọ ṣe ń ta fẹ́ wàhálà ń bọ̀. Mo ní yẹn náà ti dá. That means pé àti àwọn tá náà fẹ́ self determination tá ti ready láti pull out, àtàwọn tí wọ́n ṣe ìfẹsẹ̀ kan sínú Nàìjíríà pé káwọn fi wo tí Tinubu fẹ́ ṣe, àwọn dẹ̀ mọ̀ pé tí Tinubu wàrà ṣe tí ó jẹ́ kó ṣe yẹn, níbo ni gbogbo wa máa wà, àtàwọn tá fẹ́ àtàwọn tí wọ́n fẹ́. Ṣe rí pé púpọ̀ àwa méjèèjì nísìn àti wà lójú kan báyìí. I asked a lot of questions. Like I said, wọ́n bẹ̀ mí pé kò ń ṣe gbogbo ẹni kí n gbé jáde sórí social media. They are true lovers of Tinubu in Lagos. Àwọn tó nífẹ̀ẹ́ pọ̀. Àwọn tó believe pé bàbá Koiki ń sọ pé báyìí, àní Buhari ò jẹ́ ká rí bọ́dà yìí lò. Pé nísìn tí Tinubu wà níbẹ̀ làwọn ṣe mọ̀ pé yes, bọ́dà yìí o, even though the border is not fully open to Yoruba people as compared to the north, even as of today, because àwọn tó ń kó wọlé láti north tó ń wọlé Hausa. They are not ready to succumb. They still believe that Tinubu must go for 2027. But they are also worried. But tí Tinubu bá lọ fún 2027, tí kò bá lọ ṣe táwọn fẹ́, ṣe rí pé àwọn fẹ́ fi òkú kan pẹyẹ méjì, àwa fẹ́ fi òkú kan ká fi pẹyẹ kan ká máa lọ. Kó dissolve union yìí, kólúkálukú máa bá tiẹ̀ lọ. Mo wá ní time play ludo lẹ́ ń play yìí, snake and ladder. Ẹ mọ̀ tó ń pè snake and ladder, tó bá ti lọ sókè gbùrùgbùrù, tó bá lọ bọ́ sórí ejò yẹn, á dẹ̀ padà wá sísàlẹ̀. Mo ní ẹ má ẹ̀ka fi life àwọn ọmọ Yorùbá. You are playing with the lives of millions of people. Bọ̀ pé ẹ̀kan ọ̀gbọ́ Yorùbá nation yẹn wọ́n gbọ́. But they're very scared. Ìbẹ̀rù tí mo bá ní ilé, I've never seen the kind of fear as I met it.
Not that we are kí mọ̀ páwọn èèyàn bẹ̀rù, but I thought the percentage of it from the perspective pé ó wà, but mo wá ṣe rí pé the fear is quite a lot. So mo wá realize pé àwọn tó máa ń bú wa yẹn náà oyin pé ọ̀fẹ́ Yorùbá nation, but they are ìyẹn lọ bẹ́ẹ̀. Then àwọn tó náà ti gba country, whoever tó jẹ́ diaspora, you're wasting your time thinking in that direction. Sí àwọn tó jọ bẹ́ẹ̀. I'll leave the rest for now. Ẹ̀yin tẹ́ wà ní Ghana, ẹ máa retí wa láìpẹ́ lágbára Ọlọ́run. The moment a bá ti rí fund kékeré láti tó fi move. There's a danger ahead. Gbogbo èèyàn mọ̀ pé danger wà ahead. A lot of our people are aware of the danger. Ìyẹn la ṣe ń sọ pé a total outright òun ni the best of the best fún wa nísìn. Kò sí kankan tí wọ́n fi ṣe. We just have to completely leave the country for the good and the benefit of Yoruba people. Àwọn mẹ̀kúnnù fẹ́ Yorùbá kó dá wà, but àwọn tí wọ́n jẹ́ olóṣèlú wọ́n fẹ́. I felt a lot of concern for our people back home. I felt a lot of concern. The struggling is too much for them. The struggling is too much. But we have tried our best to tell them the truth. But some of them are very adamant, while some are worried and scared. If anybody think that gbogbo àwọn elite wa máa tẹ̀lé wa fún Yorùbá nation tá gbé dání, gbogbo wọn pátá bó ṣe fẹ́ jẹ lára government yìí ló ń wá, and the future government bó ṣe fẹ́ jẹ nínú government yìí àti future government ló ń wá. Wọ́n wonder pé ṣé Abacha gan burú tó yìí dàníjọba Tinubu yìí, because yes, Abacha was wicked, he was tyrant, ó pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, but ìjọba Tinubu ìṣèwárí báyìí is what I don't understand. I don't think it's democracy that is being practiced in Nigeria right now. I don't think so. I don't think so. All right. We have just about 30 minutes, 3 hours to the dot. No, Moki, our team, like I said, they're currently traveled to Osun Osogbo, where they'll do the little they can do from there. Okay, somebody said, and I quote, that Tinubu, I am a Tinubu supporter. However, Tinubu didn't bring in terrorists. That is a Fulani agenda, but it might have an in-link that they want to use them for violence and terrorism. Kiwani yato. Sheripeti contradict ara yin. Any Tinubu didn't bring terrorists. It was a Fulani agenda. But ibi tẹ́tí ló bọ́ọ̀tì yẹn, ẹ ti pa gbogbo ẹ̀ pátápátá. Àwọn wo ni ó wà affected nísìn? Àwọn wo ni wọ́n wà affected pẹ̀lú ọ̀rọ̀ terrorism tó ń bẹ̀rẹ̀ nínú southwest? Ṣé à ń gain pé terrorists wà lórí ilẹ̀ wa, àbá à ń lose? So if Tinubu is not the one that brought them, but like you said, it might have in-link, I don't know what you mean by in-link, that they want to use them for violence and terrorism. Ta ni ó ń jìyẹ lénìí? Ṣé àwọn èèyàn wa ló ń jìyẹ àbí Tinubu? So some of us have to be very careful. We talk with fact and intelligence.
Tinubu is aware of the agenda of the invasion of the terrorists. So in Temo, very soon you will hear it from El Rufai saying it himself, because they will fight dirty before the end of this year. A lot of exposition will still come out. Moki, sister mi Ojise TV, I cite you. Moki gbogbo èèyàn wa tẹ́tí darapọ̀. Let me quickly appreciate you. Kó tó di pa màmá lọ díẹ̀ Moki tẹ́tí darapọ̀ mọ́ lórí Instagram àti lórí TikTok àtẹ̀yìntẹ́ máa tún wò. Moki baba Aziz Shakiru. Moki the Koiki media team. Aziz Badeshere Moki. Mr. Dewale Abdulwasil. Ekojo Meta Moki everybody. Excuse me. Ganilo Ede Moki, thank you so much. Mori gbogbo commenting náà lórí TikTok. Ẹ ṣé gan-an kú àdúrótì. Moki baba Olalekan. Aziz Badeshere says, and I quote, "The Professor Akintoye, I say good morning to you, sir, the leader of the movement, and so shall it be for now." Moki Mr. Omotosho Paul Olakunle, namesake. Ọlọ́run á dá bàbá sí fún wa, àmín. I believe when we were doing the prayer for Professor earlier. Moki Anitewa lórí Twitter space. Moki brother mi Ìmọ́lẹ̀ Gbogbo Asia, you're doing very well on Twitter. I wish we have many people that are also doing the same. Moki Gbogbo Omo Yoruba, Tiwo darapọ̀ mọ́ wa, Plan B, Gbenga, Yoruba Freedom, Mr. Lawale. I will release the phone line but I don't want to stay more than 3 hours because of a lot of other engagement that I have. But Tabarin took off that's it briefly, but exactly 3 hours on the dot, we will bring the program to an end because we still have a lot of work that I'm doing. Moki Mr. Olalekan, Moki Wayne Grammar, in Europe. You have not heard from me because I've been extremely busy with family, matters, and also part of it, the movement as well. Moki Mr. Solomon Paul. But I've been posting, I've been doing very well on all our social media handles. Moki Mr. Adetola Sheyi, Moki Ntewa in France, Germany, Moki Baba Prophet wa lọ́tún lọ́sìn Moki gbogbo àwọn oníṣẹ̀ṣe tí à ń ṣọdún Ọ̀ṣun Òṣogbo, Moki gbogbo wa pátápátá láyọ̀ ẹnìkankan sílẹ̀. Moki Mr. Samuel, Ìyàwó Táíwò Kíkẹ́ Fásọmí, I cite you. Ẹ̀gbọ́n mi Yẹmí Fátókí, maybe the next time, Ọlọ́run jẹ́ kí a lè ríra. But it was a very tight, one that we did. But hopefully, lágbára Ọlọ́run, there will be more time for us when we eventually have our own space and our land. Ìwàlẹ́wà Mokiyan, Moki gbogbo àwọn ọ̀dọ́ tá à ń ṣiṣẹ́. There are many people that will continue to suffer. It's kind of another intimidation. Tabagba Yoruba Nation, want the same set of people tó ń ṣe government iná ló máa wá ṣe. These are rhetorics. Àwọn tó ń ṣe government gan pé when a country stop and a new country rise, number one, you cannot use the same format tó ń lò láti Nigeria lè máa wá lò nínú ilẹ̀ Yorùbá. You can't use the same format. So it's unfortunate that these are always the lies. Yoruba Nation, I want the same set. Our politicians, but there will be a lot of changes. And that is why they are doing everything within their power to remain in power. Moki Mr. Shegun Afolabi. We have somebody on the, I can't see them anymore. So these are the lies. Moki Ntewa in Libya, Moki Ntewa in Asia, Baba wa rich, the Muslighty, Baba wa Clef, Eshegoni, Baba de Yemi Olayemi, Baba Boboye, Temidayo. The poverty level in the southwest is high. Even Tinubu, 8 years again, I don't see that poverty level going down. The poverty is real. I witness it firsthand. Moki Mr. Tony Ages, Yawa Stella Grandma Moki. The poverty at home is real. Moki our comfort Ologunja, Moki Baba Obanla Olaleye. So the poverty is real, and I don't see Tinubu solving
not even one of the 8-point agenda. Muki Grandma Felicia Jagbe. I don't think so. I don't see Tinubu working to favor Yoruba people, even for those that are saying it. Muki Awatiti Lola, sure. Muki Gwen Grandma. Baba Michael Gross, Mori WhatsApp messaging. Muki Spark. Muki must be. All right, Edeka Losodo Yoruba Freedom quickly on the Twitter space. Daniel Adeyemi Muki Olakule Moriembe. Let's hear from him, and then we can start, slowing down. Abiodun George, Kunle Shita, Abiodun Abidemi Lawrence Moriembe. Eba Gbos, okay, Baba. Ètò ni ẹ. Ohun tí mo kàn fẹ́ sọ ni pé ó ní interview tí mo wò pẹ̀lú àwọn tó jẹ́ àwọn àgbà ọdẹ wa tó wà nílé. Wọ́n fẹ́ rọ̀ wọ́n. Wọ́n tó yẹ kí n wo ni pé mo rí tán níbi headline tó kọ Sunday Igboho síbẹ̀. Agunmu nìyẹn, Agunmu ni Sunday Igboho. Mo wá dúró ibi tí mo ti gbọ́ lọ́dí sọ̀rọ̀ Chief Sunday Igboho ní the end of holistic health. Mo wá gbọ́ gbogbo ẹ̀tàn sọ jẹ́ rí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ àgbà ọ̀dẹ̀ tẹ́ jẹ́ àgbà ẹ̀wọ̀n ilẹ̀ Yorùbá ẹjọ́ torí tọ́lọ́run abẹ́yẹ tẹ́ ẹ̀ bá ti dá sí báyìí ìyẹn omi ìgbẹ́wọ́yẹ ìdí dá sí ó lè má ẹ̀ tí kàn yín. Ẹ lè ní òògùn ju àwa lọ kẹ́ ẹ ní òògùn ju ẹni tí lọ ẹ má kàn dẹ́kun ìbánisọ̀ ẹjọ́ tó tọ́ náà. Ohun tí olóyè gbé dání ìran ẹ̀ ló gbé dání ìran ẹ̀ ló ń jà fún. Ẹ̀yin tó yẹ ká ẹ sọ́pọ̀tì ẹ̀ tẹ́ ẹ sọ́pọ̀tì ẹ má tún jáde síta kí ẹ má tún kàn dẹ́kun. Ẹ dákẹ́tẹ̀ bá mi tó bá lẹ́yìn tó béèrè lọ́wọ́ yìí kan ẹlẹ́ẹ̀mẹ́ sọ̀rọ̀ síbẹ̀. Tẹ́ ẹ bá ti lè sọ́pọ̀tì ẹ̀ tó ẹni tó ń fún ní advice ẹjọ́. Torí ìmọ̀ràn tẹ́ fẹ́ fún ìmọ̀ràn tá a máa tún fi èrè tí tẹ́ máa tún máa fi rí ìtẹ̀ tó ti ara yín nì. Ó tẹ́ bá máa fún àjọ tí ara yín èyí tá a ti wò lágbà òkè tẹ́lẹ̀ tá a ti wò ní pé bẹ́ẹ̀ ni àgbà lẹ́nu nílà káyìí. Tẹ́ bá ti mọ́ ọ̀rọ̀ Sunday bá ní ṣe ẹ máa dé tí a ní. Tí ò bá ti tọ́ kẹ́ ẹ dá sí ẹ má dé dá sí. Kí ohun tá à ń sọ yìí tó bá dójú ẹ̀ náà gbogbo ilẹ̀ lè má dá sí. Àmọ́ ẹ má wàá gbéra yín sórí afẹ́fẹ́ kẹ́ máa sọ̀rọ̀ tí ò yẹ kẹ́ sọ ẹjọ́ tó tó lọ. Àwọn tó wà nílẹ̀ àwọn náà mọ̀ ọ̀gá tó tójú wọn náà rí. Ìyà ò tí ì tó yà tí ìyà bá tó yà kò ní máa jáde kiri. Mr. Koiki gbogbo ẹ̀rù kẹ́rù tó bá bà wọ́n tó bá wà lára wọn ìyà ò tí ì tó yà. Bí Buhari ṣe tiẹ̀ ìyà wa ń gbélé lórí ìyà. Ìyà ń jẹ yín lórí ìyà. Ẹ tún fẹ́ lọ dìbò èké. Ìyà kò sẹ́nìkan tó máa sọ fún yín. Bọ́ ẹjọ́ ẹ̀yin tó jẹ́ àgbàgbà ọdẹ ní gbogbo ẹ̀yìn ẹjọ́ tó tó lọ. Tó bá lẹ́nu tó bá béèrè lọ́wọ́ yín lórí Sunday Igboho. Àwa náà mọ̀ pé àwọn nìkan kọ́ náà máa ṣe. Àmọ́ tẹ̀ bá ti lè sọ́pọ́tì wọn ẹ má jáde síta. Nígbà ohun tó yẹ kó ṣe lélẹ̀. Ìjọba tó bá jẹ́ ìjọba gidi ni gbogbo wa ká jáde síta ká máa sọ pé bóyá à ń jà fún wọn. Ìjọba tí ò bá ṣe sùúrù ẹ̀ aráàlú náà máa dìde sí i. Táyà bí bá wá dìde tẹ́yìn tó bá yẹ kẹ́ wá sọ̀pọ̀tì tẹ̀ bá tún wá sọ̀pọ̀tì tẹ̀ wá tún wá fẹ́ máa fi ọ̀rọ̀ tí ò ṣe kẹ́ tún wá nù rárá. Àwọn kọ́ náà máa reply sí àwa tá a tó yín náà máa reply sí. Ẹ jọ̀ọ́ ẹ fọwọ́ ẹ síbi tọ́wọ́ ń gbé. Ẹ bá lóògùn kẹ́ ní gbogbo ẹ̀ kẹ́ mọ kíní. Tẹ̀ bá ti lè jáde kẹ́ sọ pé support Yorùbá nation. Àbí kan tẹ̀lé fi support movement ilé léyìí. Ètò ààbò wà nílẹ̀ tó yẹ kẹ́ dá sí. Ètò ààbò wà nílẹ̀ tó yẹ kẹ́ dá sí. Ẹ fi ọmọ tí ṣe Sunday Igboho sílẹ̀. Tẹ̀ bá ti fi support ẹ̀ jọ. Ètò ààbò wà nílẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Ẹ kó ayé jọ. Kẹ́ bá wa ṣètò.
táàbù máa ṣe wọlé ilẹ̀ Yorùbá ara kan jàgbára náà kò dídán náà kẹ́ ẹ jáde ta pé bóyá sọ́pọ̀tì bá ní tẹ bá kóra yín jọ gbogbo àwọn tó ṣẹṣẹ fún wa náà ẹ̀yin náà kóra yín jọ kẹ wá wò ìjọba tó bá wá dá yín tó àwọn agẹ fún àwọn agalaba tó wá sọ́pọ̀tì ní àwọn aláma jáde fún yín torí ara ìjàgbára náà ní ètò ààbò náà látúnjà fún ẹ ṣé mo kí bàbá Yorùbá Freedom mo kí gbogbo èyí tí ẹ darapọ̀ mọ́ wa ní ọ̀sán yìí kó tó di pé a máa tẹ̀síwájú àgbà kọ́ọ̀lù ẹyọ kan bíi méjì ká tó máa tẹ̀síwájú torí like I said there is a lot of work that needs to be done ní kíákíá ẹ bá gbóhùn sókè alàgbà tó ń pè wáyé go straight to the point torí àsìkò. ẹ káàsán sá ẹ káàsán. àkúṣẹ́ náà àṣẹ̀dẹ̀dẹ̀ rẹ̀ o agbára ọlọ́run adẹ́dẹ̀lẹ̀ ìlérí agbára gbẹ́nikẹ́ni tó bá sọ pé ká má délẹ̀ ìlérí àfi wọ́n ṣe àtẹ̀gùn ní agbára ọlọ́run mo kí yín Mr. Koiki ẹ̀kú iṣẹ́ takuntakun ọkùnrin takuntakun ní ọmọ Yorùbá rere ní ọmọ Yorùbá ló ṣe gbọ́kànlé òní ẹ̀dẹ̀ bá mi kí bàbá mi Sunday Igboho ẹ̀ bá mi kí wọn pé wọ́n kú lẹ̀ Yorùbá ọlọ́run á dì wọ́n ilé àtọ̀nà wọn kò ní dàrú agbára ọlọ́run ní gbogbo nǹkan tó wù wọ́n lọ́kàn fúnlẹ̀ Yorùbá ọlọ́run á lọ́wọ́ sí i ọlọ́run á jẹ́ ká ṣe àṣeyẹ lágbára ọlọ́run ọ̀tẹ̀ àwọn owó ló ti ń sọ kọ́tọ̀kọ̀tàn àwọn ló sọ kọ́tọ̀kọ̀tàn lórí àwọn tí àwọn Yorùbá náà nìyẹn àbí àwọn Fúlàní tó kàn sọ kọ́tọ̀kọ̀tàn bíi bàbá mi Ọláyọmí Koiki àti bàbá mi Akíntóyè àti bàbá mi Sunday Igboho bí wọ́n ṣe ń jà sọ́tún wọ́n ṣe ń jà sósì pé ilẹ̀ Yorùbá kó dára àwọn máa ń sọ kọ́tọ̀kọ̀tàn wọ́n máa ń sọ jágajàga lẹ́nu wọn náà lọ́pọ̀lọ́ ni wọn lọ́pọ̀lọ́ àwọn torí pé wọ́n wà lábúrọ̀d mo ti rí wọn tó kóra wọn jọ gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ lọ́dọ̀ ìyá lórúkọ ẹ̀ ìyá Abíọ́lá orúkọ ẹ̀ ìyá burúkú yìí ìyá kúrú bíbélì sí tó kóra wọn jọ tó ń tọrọ àwọn jẹ lórí platform lọ́dọ̀ wọn tó ń tọrọ àwọn jẹ tó jẹ́ pé àmọ́ kàn wò pé kí làwọn lè sọ mọ́ sọ fún wọn pé kọ̀mpútà kan stop gbogbo rubbish tó ń sọ kan stop gbogbo ìranù tó ń ṣe tí wọ́n tí ọmọ yóò báyìí ká máa bọ̀ wọn tí wọ́n lè pa ilé ìjẹ́bí òun ni bàbá mi Ọláyọmí Koiki tó wá sí ilẹ̀ Nàìjíríà wọ́n wà nílẹ̀ Yorùbá báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ṣe ń lọ sékìtì náà lọ sọ́ṣun wọ́n ṣe ń lọ sọ́ṣun náà lọ sóńdù wọ́n ṣe ń lọ sóńdù náà lọ sẹ́kọ̀ọ́ wọ́n lọ sí Lagos State wọ́n ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá náà tọ́ra ok kí ló ṣe ìyá ẹran mi létí ìyá burúkú yìí kí ló dé tí ò wá sí Nàìjíríà kí ló dé òwá tó máa fi dá bẹ́ẹ̀ kó máa bọ̀ lẹ́kọ̀ọ́ kó máa bọ̀ lẹ́kìtì kó máa bọ̀ Ìbàdàn kó tiẹ̀ ní káàkiri bí bàbá mi Sunday Igboho bó ṣe rìn káàkiri tó ṣe ń tọ́ra kódà gan bí àwọn Fúlàní ṣe ń gbórúkọ bàbá mi ẹ̀rù ń bà wọ́n náà sádà bọ̀ kí ló dé tí ìyá burúkú kí ló dé tí ò wá sí Nàìjíríà àtàwọn tó ń ṣẹnu yánkanyànká tó yẹ pé àkótá bá sọ̀rọ̀ gan ayáǹgan ò lè dá wọn lò tó bá sọ̀rọ̀ gan kó dídá gan ọmọ kéékèèké ìwọ̀n lè dá wọn lò bọ̀ tí bàbá mi bá sọ pé ó yá ẹ pàdé mi ní ìlú Èkó yẹ bàbá mi Sunday Igboho ó dàgbà millions 2 million 5 million wọ́n máa pàdé bàbá mi ní ìlú Èkó ṣé ìyá ilé control ta ló mọ̀ wọ́n rí ṣé ọmọ Yorùbá ni wọ́n ní sẹ́lẹ̀ ìdíkù náà lè wà ní Nàìjíríà tọ́ba wọn Nàìjíríà àwọn èèyàn máa san owó lóko pa ni gbogbo wọn tó kóra wọn jọ sórí platform yẹn tó yẹ pé bí wọ́n kàn sọ kọ́tọ̀kọ́tọ̀ wọ́n kàn sọ rádaràdà wọ́n sọ rádaràdà lẹ́nu ṣé ìkànnì òun wò wọn ni ṣé èèyàn méjì ṣé ọ̀gá méjì wà lábàánù àbàgá méjì kò wà lábàánù Ọlọ́run ti gbé fún bàbá wa Sunday Igboho Ọlọ́run ti gbé olórí yẹn fún wọn Ọlọ́run ti gbé olórí yẹn fún ẹ jẹ́ ká support wọn jẹ́ ká support àti fẹ́ débi tí à ń lọ àti fẹ́ débi tí à ń lọ àti débẹ̀ ẹ wo Tuare ní Burkina Faso ẹ wo kan tó ṣe gbogbo àwọn kọ́ńtì bíi márùn-ún tó jẹ́ pé wọ́n ti gba ìjọba níbẹ̀ tí ó wá sọ pé àwọn from Niger to Burkina Faso direct ní tó jẹ́ pé wọ́n kọ́lé ilé ọ̀fẹ́ fáwọn ọmọ Áfíríkà ilé tí wọ́n máa dé sí tó ṣe bí wọ́n pé ìyá kò ní sí ìyá ọmọ kódà gan lè kó láti Odùduwà Republic kó lọ sí Burkina Faso kó lọ ṣiṣẹ́ bẹ́ẹ̀ free tó jẹ́ pé kò ní sí ìrànlọ́wọ́ ṣé inú Yorùbá ọ̀rọ̀ onú ni àjókòó ni ká ronú ni ṣé bí a ṣe ń jìyà ẹ̀wọ̀n nísìnyí ní ibi tó ti ń pààyàn ní kí lorúkọ ẹ̀
níbi ló ti ń pààyàn ní Nàìjíríà bíbá wọ́n tún pa àwọn èèyàn bíi 5 lánàá àná bẹ́ẹ̀ ṣé àrònú ni kí àrònú ẹ jẹ́ ká gbogbo tí bàbá mi bá ń lọ àjọ ń lọ ni ẹ bàbá mi Ọláyọmí Koiki àti bàbá mi Sunday Igboho àjọ ń lọ bẹ̀ ni torí pé gbèsáyà wa ni Ọlọ́run ti wá ní lọ́wọ́lọ́wọ́ Ọlọ́run ti wá ní kó lágbà bó ṣe wà nílẹ̀ gbogbo náà àwọn èèyàn dùn nílẹ̀ Yorùbá ni pé yẹ́ Sunday Igboho ti wọlé lọ sí Abẹ́òkúta nínú àwọn èèyàn dùn ni lọ sí Ògbómọ̀ṣọ́ lọ sí Ìbàdàn lọ sí Èkìtì lọ sí Oǹdó lọ sí Èkó nínú àwọn èèyàn dùn ni pé bàbá ti wọlé bàbá ti dé o nínú àwọn èèyàn dùn ni so ẹ jẹ́ ká pawọ́pọ̀ ti bàbá yìí ká fọ̀rọ̀ ọ̀tẹ̀ máa ń tẹ̀yàn rí ni ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká lè débi tá à ń lọ tábà ti ń lọ sí Oǹdó state jẹ́ ká jọ lọ tábà ti ń lọ sí Èkìtì ẹ jẹ́ ká jọ lọ tábà ti ń lọ sí Ọ̀ṣun state ẹ jẹ́ ká jọ lọ ká bá wọn débẹ̀ àsìkò wa lélẹ̀ àdúgbò Nàìjíríà ti finish Nàìjíríà la wà o Nàìjíríà mo wà Èkó mo wà ìlú Èkó mo wà tó wà lẹ́tọ́ fẹ́fẹ́ wà mí kó máa wà mí bọ̀ ìlú Èkó mo wà ọwọ́lọ́wọ́ báyìí ìlú Èkó àwa gan ṣiṣẹ́ takuntakun ẹ̀yin bro tẹwà ẹ̀yin mọ́mí wa tẹwà lábúrọ̀d àwa gan náà ò dúró àwa gan ṣiṣẹ́ takuntakun àwọn míì máa ń fẹnu sọ rọ́bìṣì nínú mọ́tò. ti rí ohun tí a mú wá fún wa lénìí ẹ bá wa like ẹ bá wa share ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV ẹ bá wa tẹ notification bell so that a bá tún mú àwọn àkọ̀tun wá fún wa ẹ̀yin lẹ́ ò kọ́kọ́ máa rí títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV ó dàbọ̀.